ìjẹ́wọ́ dàbí kí ìyàwó ilé ní ọ̀rẹ́ ọkùnrin. Kò dára. Kí ló dé? Wọ́n ní lẹ́yìn ọkọ àtìyàwó ni ta ka nínú Kùránì. Kò dára pé kí ìyàwó ilé kó tún wá ní ọ̀rẹ́ ọkùnrin mi. Tí ìyàwó ilé bá ní ọ̀rẹ́ ọkùnrin, kí ni àwọn nǹkan burúkú tí ò dá ń bẹ̀? Nǹkan tó lè fà, ó lè fa kú fọkọ. Lọ́nà o. Nítorí pé tó bá ní ọ̀rẹ́ ọkùnrin tó ní yẹn, tó ọ̀rẹ́ ọkùnrin bá láìkì ìyàwó ilé, ọ̀rẹ́ ọkùnrin lè pa ọkọ. Nǹkan burúkú tó wà lórí bẹ́ẹ̀ nìyẹn. Orúkọ mi ni Tajudeen Kọláwọlé. Okay, Mr. Tajudeen Kọláwọlé. So kí lẹ lè sọ ní àwọn nǹkan tó ń lọ ní Nàìjíríà yìí? Tó ń lọ Nàìjíríà yìí, wẹ́, a bá ti ní sùúrù, Nàìjíríà máa padà dá. Torí bàbá sọ wá pé ká ní sùúrù, torí Nàìjíríà ti bàjẹ́ gan tẹ́lẹ̀. Kó tó di pé bóyá bàbá débẹ̀, díẹ̀díẹ̀ náà máa ṣe kan, pé tó bàjẹ́ látọgbọ́n ọdún, à lè ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, a máa ṣe díẹ̀díẹ̀ náà tó máa da. A bá ti ní sùúrù fún bàbá, Bọ́lá Ahmed Tinubu, gbogbo kan máa da náà ni. Kò sí tí ò ní dáàbẹ̀. Okay, kí ni nǹkan tá a lè sọ nípa ẹ̀? Bóyá ṣubú ẹ̀, ṣé wọ́n ṣubú ni àbí wọ́n dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí? Bàbá ò ṣubú. Ní ilẹ̀ Yorùbá, wọ́n ní àkíró kákọ́dún. Lẹ́yìn kò sí nǹkan tó lè wà láyè láàrin ọdún kan, kó mọ́ fẹ́ gbé, ó lè kọsẹ̀ o, ó lè ṣubú. Bàbá tá à ń sọ yìí náà, èèyàn bí tiwa náà lòun náà. Òun náà ṣubú láìpẹ́ bí ọmọ aláìran bí tiwa ni bàbá náà. Ìjẹ́ ó dàbí kí ìyàwó ilé ní ọ̀rẹ́ ọkùnrin. Kò dára. Kí ló dé? Wọ́n ní lẹ́yìn ọkọ àtìyàwó ni ta ka nínú Kùránì. Kò dára pé kí ìyàwó ilé kó tún wá ní ọ̀rẹ́ ọkùnrin mi. Tí ìyàwó ilé bá ní ọ̀rẹ́ ọkùnrin, kí ni àwọn nǹkan burúkú tí ò dá ń bẹ̀? Nǹkan tó lè fà, ó lè fa kú fọkọ. Lọ́nà o. Nítorí pé tó bá ní ọ̀rẹ́ ọkùnrin tó ní yẹn, tó ọ̀rẹ́ ọkùnrin bá láìkì ìyàwó ilé, ọ̀rẹ́ ọkùnrin lè pa ọkọ. Nǹkan burúkú tó wà níbẹ̀ nìyẹn. Okay, tó bá ní kẹ́ wá ṣe Nàìjíríà president fún ọjọ́ méjì, kí ni àwọn nǹkan tẹ́ máa ṣe láti jẹ́ kí Nàìjíríà dá? Ẹ ṣe gan, tó bá ní wá ṣe Nàìjíríà president níjọ́ méjì lásán. Àkọ́kọ́ ná, oúnjẹ surplus. Ẹ̀kejì, nínú ọjọ́ méjì yẹn, gbogbo àwọn aláìní, àwọn opó ni, àwọn tí ò ní bàbá ni, àwọn tí ò ṣe kíní kan, gbogbo wọn ni màá tọ́jú ní ọjọ́ méjì yẹn péré. Àwọn tó tẹ máa ṣe lọ́jọ́ méjì nìyẹn. Bẹ́ẹ̀ni. Àwọn fámìlì yín kan. Àwọn fámìlì mi náà, àwọn náà bá ti jẹ́ ọjọ́ méjì yẹn náà, àwọn náà jẹ́ wọn mú. Wọ́n pé fámìlì kan di pẹ́sidẹ́ǹtì Nàìjíríà níjọ́ méjì péré. Àtìgbà olè tí ń ṣiṣẹ́ ní union. Àtúbi 10 years. Tẹ̀mí lọ́rùn bá tí ó ṣe kankan ní Nàìjíríà náà, àṣà níjàlè, àṣà máa wá kankan ṣe láti pé ká máa rọ́ mú lẹ́nu tí ó fi ní sí wàhálà fún wa. Ẹ jẹ́ sọ, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí? Tajudeen Kọláwọlé lórúkọ mi. Ẹ jẹ́ sọ. Tí ó wà lóṣù.